kú dédé àsìkò yìí gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òjò ẹ jẹ́ kí á gbàdúrà. Baba ayérayé, a ṣe yín lọ́ba fún àánú ńlá ńlá tí a rí gbà àti oore ọ̀fẹ́ tí ẹ̀yin Olúwa fi pa wá mọ́ tí a fi wà láàyè tí ó dára. A dúpẹ́ nítorí pé a tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù kẹrin. A ṣe yín lọ́ba Ọlọ́run aláàánú wa nítorí gbogbo orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá ní ohun rere, ayọ̀, ìbùkún, àṣeyọrí yóò ti bọ̀ wá fún wa àti oore tí ò fi ẹni sí wa lẹ́nu nínú oṣù kẹrin yìí. Ẹ̀yin Olúwa yóò rán sí wa ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ owó olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ní ọjọ́bọ̀ ọjọ́ kẹrìndínlógún oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé nígbà tí o bá gbàdúrà apá kìíní. Nígbà tí o bá ń gbàdúrà apá kìíní, a mú àkọ́sórí wa nínú ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkejì. Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkejì, ẹ máa dúró ṣinṣin nínú àdúrà ìgbà kí ẹ sì máa ṣọ́ra nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Máàkù orí ìkíní ẹsẹ̀ ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Máàkù orí ìkíní ẹsẹ̀ ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógójì tí ó kà báyìí pé ìyá Símónì sì dùbúlẹ̀ àìsàn ibà. Wọ́n sì sọ ọ̀rọ̀ náà fún un. Ó sì wọ́, ó sì fà á lọ́wọ́, ó sì gbé dìde lójú kan náà, ibà náà sì fi sílẹ̀. Ó sì ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó di àṣálẹ́ tí òòrùn wọ̀, wọ́n gbé àwọn aláìsàn àti àwọn tó ní ẹ̀mí èṣù tọ̀ ọ́ wá. Gbogbo ìlú sì péjọpọ̀ ní ẹnu ọ̀nà. Òun sì wo ọ̀pọ̀ àwọn tí ó ní onírúurú àìsàn sàn. Ó sì lé ọ̀pọ̀ tí ó ní ẹ̀mí èṣù jáde. Kò sì jẹ́ kí àwọn ẹ̀mí èṣù náà kí ó fọhùn nítorí wọ́n mọ̀ ọ́n. Ó sì dìde ní òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́. Ó sì jáde lọ sí ibi ijù kan. Níbẹ̀ ni ó sì ti ń gbàdúrà. Símónì àti àwọn tó wà pẹ̀lú rẹ̀ wọ́n sì wá. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́bọ̀. Àdúrà jẹ́ ohun èlò tó lágbára tí Ọlọ́run fi fún wa fún ìbánisọ̀rọ̀ ojoojúmọ́ pẹ̀lú rẹ̀. Bí ohun èlò yìí sì ti lágbára tó, ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni kì í lò ó rárá o. Nígbà tí àwọn tó ń lò ó wọ́n kùnà láti lò ó dójú àmì. Ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ wà nílẹ̀ fún ọ láti gbàdúrà tó múnádóko ni àfojúsùn. O gbọ́dọ̀ mú gbogbo ìdíwọ́ kúrò ní ojú ọ̀nà rẹ. Ìsúmọ̀ pé o ní láti pa ọkàn rẹ pọ̀ pátápátá kí o tó lè rí rere mú jáde kúrò nínú àdúrà o nínú àkókò àdúrà rẹ. Ìdí sì nìyí tí ó fi máa ń rántí àwọn ohun tí kò ṣe pàtàkì tó láti da ọkàn rẹ rú nínú àdúrà. Ọ̀kan nínú àwọn ìdí tí o fi máa ń rí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń gbàdúrà nígbà tí gbogbo ènìyàn bá sùn ni pé wọn kò fẹ́ kí ohunkóhun kó dí wọn lọ́wọ́ o. Nínú ìwé Máàkù orí ìkíní ẹsẹ̀ ìkarùndínlógójì, Jésù Kristi dìde kí ilẹ̀ tó mọ́ láti gbàdúrà nígbà tí àwọn tó kù ń sùn. Ó lọ sí ibi ijù kan láti gbàdúrà. O gbọ́dọ̀ gbìyànjú láti mú ìdíwọ́ kúrò. Wá ibi tó pa rọ́rọ́ kí o lè máa lọ láti gbàdúrà. Ibi tó pa rọ́rọ́ náà lè jẹ́ inú yàrá rẹ tàbí ibòmíràn tí kò ní ariwo rárá o. Ẹnikẹ́ni tí kì í lọ sí ibi tó dákẹ́ láti gbàdúrà lóòrèkóòrè yóò tutù nínú ẹ̀mí o. Mò ń sọ èyí fún ọ nípa àwọn ìrírí mi. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run pe àkíyèsí mi sí pé mo ti ń tutù o. Ó bi mí pé ìgbà wo ni mo ti lo àkókò tó kúnjú òṣùwọ̀n níwájú òun. Ǹjẹ́ o rántí ìgbà tí o máa ń jọ́sìn fún mi nínú ọkọ̀ rẹ tó bẹ́ẹ̀ tí ìwàláàyè mi yóò kún inú ọkọ̀ rẹ tí ìwọ yóò sì ní láti dúró ní ẹ̀gbẹ́ ọ̀nà nítorí ojú rẹ yóò ti kún fún omijé? Mo fèsì, bàbá mi, Ọlọ́run mi, mo rántí. Ṣùgbọ́n ìyẹn kí n tó ní awakọ̀ nìyẹn bàbá mi. Tí mo bá wá ń jọ́sìn fún ọ tó yẹn nísinsìnyí, tí awakọ̀ mi bá rí omijé ní ojú mi, yóò ṣe bí bóyá nǹkan ṣẹlẹ̀ sí mi ni. Ó dá mi lóhùn. Ó wí pé ẹ̀bi mi ni báyìí pé mo fún ọ ní awakọ̀. Mo yára tọrọ àforíjì ní òru ọjọ́ náà. Mo kúrò ní ilé nígbà tí gbogbo ènìyàn ti sùn tán o láti lọ gbàdúrà nínú gbọ̀ngàn. Ní kété tí mo bẹ̀rẹ̀ sí ní sìn, omijé sì bẹ̀rẹ̀ sí ní bọ́ ní ojú mi. Mo sì ń gbàdúrà láti ìgbà yìí wá o. Ṣùgbọ́n ìyàtọ̀ gbòógì ni pé mi ò máa lọ sí ibi tó dákẹ́ rọ́rọ́ láti gbàdúrà. Ìyẹn sì ti mú mi kí n tutù níní. Ní báyìí, mo ti sọ di iṣẹ́ láti máa gbàdúrà ní ibi tó dákẹ́ rọ́rọ́. Iná mi sì ti wá pọ̀ sí i látàrí èyí. Kókó ìṣe: rí i dájú pé ò ń gbàdúrà lójoojúmọ́ ní ibi tó pa rọ́rọ́ o.
rí dájú pé òun gbàdúrà lójoojúmọ́ níbi tó parọ́ rẹ̀. Jẹ́ kí á gbàdúrà, ẹ jẹ́ á sọ pé bàbá mi oore ọ̀fẹ́ láti máa gbàdúrà sí ọ ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú. Olúwa yọ̀ǹda fún mi. Ẹ jẹ́ á sọ pé bàbá mi ẹ fi àyè ìgbà mí láti lè máa pè ọ́ ní ìgbà gbogbo, ní àsìkò gbogbo, láti máa pè ọ́, láti máa gbàdúrà sí ọ. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ tó tayọ ọ láti máa pè ọ́ ní ìgbà gbogbo, láti máa gbàdúrà sí ọ. Àdúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Jésù Olúwa wa. Àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a ó pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin, ó dàbọ̀.